Kí ló kọ yín? Ṣé bàbá mi, orúkọ mi ni Olóyè Adébáyọ̀ Ọlámilékan Israeli Ìyanu Olúwa, tí gbogbo èèyàn mọ̀ sí Olóyè Adigun olówó Yorùbá, ọ̀dọ́ agbé àṣàgà tìlú Sólú Aládé Ìbẹ̀jú Lẹ́kí nílùú Èkó. Bàbá mi ọba Múrìdín Ìṣọ̀lá Babátúndé Balógun, ọba Orísólú tìlú Sólú Aládé Ìbẹ̀jú Lẹ́kí nílùú Èkó tí wọ́n fi ń di ní ẹni ọdún márùn-ún. Ẹ bá mi ṣe kábíyèsí o. Kábíyèsí o. A fi mí joyè ní ẹni ọdún márùn-ún ní oṣù kẹjọ tí a mọ̀ sí oṣù Ògún, ní ọjọ́ 14 nínú oṣù Ògún. Èmi àti Adéda ti ní àdéhùn wípé ibikíbi tí mo bá ti lọ ń kọ́kọ́ júbà rẹ̀ nù, nítorí pé ó ti rí mi lọ́mọdé kó tó fún àgbà dá mi lọ́lá. Ṣé mo lè júbà Adéda? Bẹ́ẹ̀ni. Ìbà kọ́dá ayé o, aṣẹ̀dá ọ̀run, oníṣẹ́ ìyanu, ajáde má tàn lé, òbìrìkìtì tí ń pọjọ́ ikú dà gbìngbìn nìkìn, àwòwò bí àtẹ ìlẹ̀kẹ̀, ògbénú wúndí aṣọlá, ògbónú adélébò fọhùn, ní àyànmọ́ tí ẹ̀dá ènìyàn bọ́ wáyé, alápá kábíkábí, ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń dẹ́rù bẹ̀rù, èdìdí ìdáyé o, iná lójú iná lẹ́nu, kìnìún ẹ̀yọ ajúdà, gbòǹgbò ìdílé Jésè, ayérayé tí ń gbẹ́jùlé darí ayé, ọlẹ̀ tí ń fohùn nínú aláboyún, ẹ̀mí àwọn wòlíì, adákẹ́dájọ́, a lè wí lè ṣe, àrí ìró àlá, pátápátá parí ọlá, aṣáájú ogun lálọ, akéyìn ogun lábọ̀, akáká ti di ká, ọba ńlá tí ń fọba jẹ, ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, adẹ́dá, àmẹ̀dá tí ń fi ẹ̀dàdẹ́dà tó wù ú, tí ò sí baba ńlẹ̀ ẹni lè bí, dákun jọ̀wọ́ má fi mí dẹ́dà tí ò dáa, àjùlọ tó ju gbogbo ajíni lọ, aṣọrẹ kániláyà, jẹrẹ yé bá sọ pé tán, ayérayé àsopọ̀ kù, ìdájọ́ ni ọ́ fún gbogbo onídàájọ́ ayé, àṣírí gbogbo ayé ń bẹ níwájú rẹ, àìkú, àìsá, àìdìbàjẹ́, àkìkìtán, àyìntán, àtóbitán, aláìníye, kò ní bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni kò lópin, àdìgún òde ọ̀run, àdìtú ilé ayé, adájọ́ má fi tẹnìkan ṣe, àwa má rídìí, olùṣègùn, àjàṣẹ́gun, onímájẹ̀mú mi, olórí ọ̀fẹ́ jùlọ, afúnimáṣírègùn, adánimágbàgbé, atófọkàntẹ̀, atógbọ́kànlé, olùtùnú, olùbùkún, abẹtìlúkára bí ajẹrẹ, elétí gbọ̀ngbàròyé o, adùn báyìí màtóṣì, adùn képè, akirisore, aṣọrẹ kiri, alájà fùfùgbò, onígbọ̀wọ́ mi, ibi ìsádi, olórúkọ ńlá, ológo jùlọ, arínúróde, olùmọ̀rọ̀ ọkàn, àjíǹde, aṣòkúdàlàyé, olúwayé, olúọ̀run, olótìtọ́, olódodo, kì í sùn, kì í tógbé, kì í ṣojú ìṣáájú, ọlọ́wọ́ gbọgbọrọ, ọba tẹ́rẹ̀ẹ́rẹ́ kárí ayé o. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, arúgbó wọjọ́, ẹlẹ́bùrú ìkẹ́, adójútẹlẹ́gàn, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fọyà sí, ẹkùn ọkọ̀ opó, ògbéni níjà, kí òrógbó níjà, alẹ́gbẹ̀wí ẹ̀dá, olùgbìjà ọmọ òrukàn, agbanilágbẹ̀tàn, ògbìgbà tí ń gbẹ náà lára, ọba dúró ti ní lọ́jọ́ ogúnlé, ẹkùn ọkọ̀ fọláwọ̀, ìbẹ̀rẹ̀ àti òpin, ìbàrẹ̀ Èdùmàrè, ti tóbi lórúkọ rí Olúwa, kábíyèsí Elédùmarè. Bàbá mi, ẹ jẹ́ wọn bí tó lọ. Bàbá mi, ó yẹ ẹ jẹ́ mo bí tó lọ. Fún ìbéèrè àkọ́kọ́.
òǹkà méjìdínláàádọ́rùn. Kí ni ní Yorùbá? Ẹtì, àbámẹ́ta àti ọjọ́ àìkú. Ọjọ́ ẹtì, ọjọ́ àbámẹ́ta àti ọjọ́ àìkú, Friday, Saturday and Sunday. Ọjọ́ ẹtì, ọjọ́ àbámẹ́ta àti ọjọ́ àìkú, Friday, Saturday and Sunday. Ṣé lè kà láti ìbẹ̀rẹ̀? Lẹ́yìn tó. Òǹkà mẹ́tàléníàádọ́rùn. Parí òwe Yorùbá yìí. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ọwọ́ kèrègbè. Tàgbàlagbà ọwọ́ kèrègbè. Ẹ ti dé ìwé kelo lẹ́wà? Ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni mo wà. Ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀? Bẹ́ẹ̀ni, mo bẹ̀rẹ̀ ní ẹ̀kọ́ karùn-ún ni mo wà. Ẹ̀kọ́ karùn-ún? Bẹ́ẹ̀ni. Kí lẹ fẹ́ dì tẹ́ bá dàgbà? Ẹni sùúrù Nàìjíríà sọ̀rọ̀. Rárá rárá, mo fẹ́ ka àkọ̀tẹ̀ ká ní gbólóhùn. Kí lẹ fẹ́ dì tẹ́ bá dàgbà? Mo fẹ́ di ọ̀jọ̀gbọ́n, ṣùgbọ́n bàbá mi lẹ́yìn ẹ̀kọ́. Ẹ jẹ́ mo bí tòun. Òǹkà 21.